abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la se ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko jesu aye re ma dara Olorun ma sile ko anu fun o. Amen. O ma be owo. Amen. Ogun to taku po won o ni lo. Ogun yan pare. Amen. Testimony ti awon eyan ma gbo. Ti won bere pe ha. Olorun ma se o. Enu re lo ti ma jade. Amen. Asiwe ran ti kan o. Amen. Be di yori. Amen. Jesus Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Doctor SMO Mustafa JP Baba Sebioba lati jo Seed of Ragodi Church Land of Reality Sebioba bus stop Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Fire for fire fire for fire ni e fi se come on tato yo wa ina gbogbo lugbe ipinle Eko atagbegbe e Ogun pelu mowe ati ti owo Olorun dari apostle SMO Mustafa JP Baba Sebioba fu ipade adua olegbo meta Yipo, 3 days marathon prayer. Then only ajawe atadua 50 days. Ti Olorun pasebo ba sebi oba to lo lowo o. Fire for fire. Lati ojo Wednesday 17th, the Friday 19th February. Ni emi Olorun alaye. Ninu aye apostle SMO Mustafa JP. Baba sebi oba yo fi ma dana sungun aye onipojipo eyan. Be isoro re to Jesu wa. Laarin ojo meta eta yo ni rimo. Opo iranse Olorun atawon lori emi ni o pelu baba sebi oba. Si sere se o. Gbogbo wakati ladua yo ma lo. Pelu isoro la Bobo and the seat of President Church. Church is Shabiaba or Rising Complex. Lagos about the expressway. Lufua Petan Bosto or the Lake Benimo way. Auguste. Lenya Duala by you call a Jamaica. Inama Paloguaye. What Shabiaba? Allah, la bara. Tony Bobo. Ne Kawa. Mabba Dua. Fair as a tomb bummy. At what don't bummy ye? Bobo, what in Bowling at Duayere? Timba oni ti de oju orun to wa n fa idiwo ina ma jo won amen ayere afo amen jesu oluwa wa amen ati wa ni abala ala bayi ranse won lawon lala loju ala re o lo ri pe ohun ati ore ohun awon bere si npa anya o ni anya yen po o ni won si npa anya na titi o fitaji eyi ne dara lati pa ni oju ala sugbon wa kiesi ara re wa de wo dada se un san da mewa re to ba ri anyan ni oju ala kokoro ajenrun niyan ohun to ron lati parun ju ona ke e mo san tithe e when you are paying your tithe things can never tithe for you bo gbadura bi o ba gbagbo gbogbo agbara kokoro ajenrun ninu aye iwo ton gbo mi o ya pare amen to bo ma gbadura isegun ni eyi ni eni keji lohun lala o lohun ri pe ohun gbe street light o gbe si ejika ohun wa fe lo ri si oju popo ibi to ti ma mole sugbon to se ni laanu ni pe o lo ni bob amo ko mole to be iyen tumo si wi pe ogo tawon eyan ba ma wo lati ma tele tori pe oju popo lo ngbe lo ogo tawon eyan o ma wo lati ma tele awon ogo kan be tawon eyan ma tele ta ma tele pe ah ele da won de ma tele won de ma tele iru ogo be lo gbe waye bo ki lo de ti o mole to lo gbadura ma ka Psalm 27 dada ko de ma gba we pelu ogo olorun out fi mole re se loruko Jesu amen elomiran lo lalai oloyun ni iranse yi alaba mi lele won awon ma nlala pe awon ma ri malu loju ala o de loyun to ba ti ri malu yi won a ri aja lenu e malu a wa gbe aja yen titi yo fi je aja na to fi ma taji ko ki ri aja yen gba lenu malu now to ba ri malu loju ala to pa aja to nje aja o n fi binu se nkan yen niyan
to ba ti le ri malu ni ibinu ni oju ala o tumo ti wi pe ota kokoro kan belegbe re o de wa nu oyun o de gbe o ma jaje o le de adura o a gbadura fun abo gbogbo agbara okokon to ba ntaje ti omo to wa ninu e mo pa ni ase ina ma jorun loruko Jesu amen gbadura dada o wa ninu oyun a le pe ko bere si ngba we amo to ba ti ji loru mo gbadura mo jogun oro bori mi mo je obori omo ti nbe nu mi daabobo mi daabobo oko mi mo gba be gbogbo eyan laboyin etewo yin loruko Jesu were lo ma bi mo amen Olorun ma da Olorun. Amen. Ah, bo Olorun daju. Amen. En te n woju Olorun wa da yin lo. Amen. Olorun wa si yin ninu. Amen. O gbe ni to ba n gba oro yi, to ba gbagbo, gbogbo majemu to toju ala wole. To lo fe da duro, abo fe yu aye re lenu. Ina ma jo woro. Amen. Adura. Amen. Yes, Oluwa wa. Amen. Ipe yi fun o. Ìsọjí àwẹ̀ àti àdúrà aládọ́ta ọjọ́ fáyà fọ̀ fáyà lọ́nlọ́ lọ́wọ́lọ́wọ́. Tọ́lá ń fi kọ sí wòlíì rẹ̀, Apostle Dr. S.M.O. Mustapha Jebi, bàbá ṣe bí ọba. Pé gbé ìṣòro kékalẹ̀ tá a pè ní ìṣòro àgbàmì. Mystery Night. Oru ọjọ́ jímọ̀ ọ̀sẹ̀ yìí mọjúmọ̀ Saturday, Friday 5th to Saturday 6th. Láti agogo méje alẹ́ títí di òwúrọ̀ ọjọ́ kejì ni Ọlọ́run àwọn ọmọ ogun máa tọ́ owó Apostle Dr. S.M.O. Mustapha Jebi bàbá ṣe bí ọba àti àwọn ikọ̀ Ọlọ́run alọ́yè ṣiṣẹ́ láti fi náírà ogun ìdádúró jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Oru ọjọ́ yẹn gangan làwẹ̀ àdáta ọjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ máa pẹ́ ọjọ́ mọ́kànlélógún 21 days. Èdìdí tó lágbára rèé ìṣòro àbàmì Mystery Night. Ọlọ́run ṣe bí ọba fẹ́ ba iṣẹ́ bí òru jẹ́ láyé rẹ. Ya dide fuya se bi oba ya Seed of Christ Golden Church Land of Reality Worldwide fi kale si ore meji agugu daremu idiobi airport area nile Ibadan bi e ba tin bo e ri pe e mu ibomu yin dani o se dada o se pataki oru abami mystery night o ti de da ko bu to foru dede wo do foru dede jale loruko Jesus celebrate this year blessed baba in the name of the father blessed omo son Last and of the Holy Spirit. Yes, Oluwa. In Jesus' mighty name. Bami ati Olorun mi, mo kede seti gbogbo eti to ngba mi. Ni oruko Jesu te Nazareti, aye re ma fo. Amen. Agbara tin da oduro to lo ni lo. Loruko Oluwa ina ma jo won. Amen. Wari anuba. Amen. Jesu, Oluwa wa. Amen. Tarata. Eja lo sinu iwe mimo. Mo wa nu iwe Job ni ori kefa. Ese ikerin le ni ogun Job chapter 6 and verse 24 kilo wi e ko mi emi o si penu mi mo e ko mi I penu mo ki e si mu mi moye e mu mi moye ibi ti mo pe ti sina ibi ti mo ti sina Job o wa no problem o wa nu isoro o wa ri pe o nilo en to ma run lowo e ko mi me manu problem to ti wa tupe tipe o me de man to ndoju ko me de man to wa ni di oro re me men to leri mo e me men ti ba o jagun me de maru problem ti wo ni sugbon te eyan ba ti fe bo eyan gboran igboran san ju e boru lo ife ti sile o san ju ora agbo lo jo o fe ti sile ogbe ko o fa balẹ o fi ara balẹ fọrọ ọlọrun o de bori ogun e patapata o je mo pe gbogbo akolo e pata ọlọrun de da pada ta lo gbọ mi ni oruko Jesu ti Nazareti gbogbo akolo re loni ọlọrun da pada wa amen loruko oluwa ọlọrun da pada wa amen ọlọrun da pada wa amen so mo pe le yi ta wa ya gbọdo ma gbadura tori pe ota nbe legbe re opolopo eyan ma ro pe mama o ni problem o elomi aniyawo ni problem o aimoyawo ani ore o ni problem o anybody le je problem o ki se ni ene problem o en to wonu e ni problem o Judas ko ni ota Jesu esu to wonu e lota Jesu
Jesus, o mo ota buru gan won ki fe fe yan le o mo monitor yan ni nigba tan le Jesus ton ri mu nigba ton gbawe won le ngba gbawe tan won le ko to gbawe won le ngba to je pe o si se ami ati yanu o le abo mo pe satani o lo wa lo sibi tu tin gbawe pe o ya so okuta di akara ko jeun o ni satani ni o na ni o pada leyin e nigba ti peteru papa so pe wo o mo nkan kan o je mo lo Jerusalem to ti fe pa o ah ba Jesus wo ti ti pe kini kin dana si o ah satani lo wa me ke se wo lo nso kaya bandoria gbogbo agbara satani ti gbe nu ota yo lenu ina le jade amen o nka kiri ni ire kiri na lo ba de bi ti awon omo Olorun ti pejo to voir introduce oro Job fun to voir wonu aye Job ki lo so yi okunrin yen buru e ja wo iwe fi han ni ori kejila ese kesan iwe fi han ori kejila ese kesan ki lo wi a si le dragon la na jade a le dragon la na jade ejo lai lai ni ejo lai lai ni ya npe ni esu uruko re Jesus ati satani ati satani ni te gbogbo aye je meji ni won ko saye ni ba se wa salaye fun won meji ni won meji la won bejeji mo npo nbe njo kan ma wa salaye won daada wa mo pe awon eleyi strategy won da loruko Jesus wa bori won amen now won le saye yes asileju sile aye asileju sile aye asile awon angeli re jaje pelu re atawon angeli ra won ojise ra won iranse re awon lo ndaye lamu momo re ko baba are ko ke se gbon re ke sa buwo re emi to wonu e ni problem e to de lati di pelu e bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ogun ti nja o yen wa bori e amen igba to ti daye laye ti ni problem igba yin wahala ti wa tataye adama baba nla wa o da won lamu o je kan so ile yen no ogba edeni ti oluwa se fun won ogba itura won lu si e satani ni e gbo mi gbogbo e ti satani je ko lu si ogo e ti o ba gbagbo loruko Jesus wa gba pada amen o fe bat Job je patapata but ma yen farabale gbeko o farabale gba imo o de bo kuro ninu ogun gbo mi dada eni ba la to ba fe ba lagbara jagun iwo lo mura o ah yo ba ede yen pepo oni to ba fe ba esu je o sibi ti o wa gun gbanaja beni baba fe ba lagbara jagun o de ni bo lo se de nipa agbara kan to jagbara lo ni beni eja wo Jesus wa lo so ninu we map ni ori keta ese keta deni ogbon lo so be ma chapter 3 verse 27 kilo wi o si si ani to le wa ile okunrin alagbara kan lo o le de ko lu oko ko de kan de so pe eh won le nikan lagbara o jagu le nikan o oko de wole e lo ah hey aja to ba wole e ko yo ba pari e o ni agbara po bo gbadura bo gba ko ni ogun ti yo lenu loruko Jesus ti Nazareth orun ma biwo amen alagbara to ba pira e ni alagbara agbara kan na ni ye so ogbodo di amure en ti le pare ti nbo jagun to san toru o ni agbara ti nlo ti fi yo lenu satani lo fun won ni agbara na tori agbara Olorun ki ti se bi yes ki o si ko ni eru lo ko wa ko leru lo bi ko se pe afi pe o tete ko de okunrin alagbara na ni si o ba je pe o kokko mu okun ki o de so to ba fe gbadura lati se gbo yan o ti fi adura de o ti fi de ni bi pe o ga ti di alai lagbara matriga masaya mi men to gbo mi to gbagbo ina olorun alaye loruko Jesus ko gbe o deja amen mo ni ko gbe o deja amen mo ni ko gbe o deja amen gbo mi dada ma ko ni kankan so ori ahan tin be lenu re ibe lokun wa ibe ni ide wa olo fi ja to fi segun kilo wewi ori kejide logun ese kokan ni logun Proverbs chapter 18 and verse 21. Kelo so. Iku ati iye nbe nipa han. Iku ati iye nbe nipa ti han. Awon eni ti o ba si n
awon to ba nlo ahan won tan le fi gbadua tan le fi soro ai le soro eyin e pari e iwo lo soro nipa to ba soro nipa na la awon orun agbo e soro soke e gbo soke e ba lorun soro adua ni gba agbara oke gba to ba ngbo mi emi lo ahan mi lati fi to sile nibi ti aye de omo loruko jesu atu osile amen o ma ni agbara oluwa lo so be iranse mi pe ipade nla awo yen fe pe 21 saturday je ko gba ninu church paiwo sawo yen mi ejo pade oru yen ko da bi oru abani e ko aye jo gbadura e ke pe mi mo fe laarin yen koja oru yen ma ni agbara yen ola ola friday moju saturday saturday lo ma pe 21 so gba mi bayi bi oluwa ti be ti emi e wa ne wa ju oluwa ti emi duro ina ja latenu mi o ya ko ju ota irun lorun koja amen wa bori ogun yen amen wa bori e amen wa bori e amen wa bori e amen jesus oluwa wa amen engineer ja gbo eri ka to wonu adua ki lo ja si ewi ewi nko yin ati bi ti e tin pe oruko mi ni bukunmi adewole lati adeki Ado Ekiti. God bless you. Kini to Oluwa se fun yin? Oluwa ti fun mi ni pe time ba ko ma mu ambassador. So mo je ambassador. So o mi awon ti ka ti mi ja wa se. So bo ni to kan ni la je ti kan. So sha ti yo la je en go lawa ba si lo ba sha nu fun mi o. Se je ko bo si o. A lo de mo ja bi se biji mo kon ni ja ni ja do. So da ro mi gbo program ti ma lo se. So mo ni de be tan. Mo de be I was going to go to the house. I want to come. No, please, don't. Amen. Jesus, Oluwa wa. Amen. Kilo jasi ewi. Ewi. Oruko yin ati bi ti e tin pe. Oruko mi ni so sala tabi. O pe lati aja. Aja ni lo Eko. E ba mi gbo soke die. Se le so to lo se fun yin. So lo wa se fun mi o ko ofa. Olorun so ya nu aye mi. Mo n go je je n ba se lohun wa mo mi tan yo pe mi yo
Olorun ti wo yin san bayi. So gbogbo to gbogbo te se ti ye yin. Alleluia mo gbadura ruko Jesu ogun t'Olorun se ko ni gberimo. Ta ba yen keni ti aye ta lo fa isan abi isan opolo to n gbo hun mi Jesu to wo yin san o ya ko wo san loruko Jesu. Amen. Ogun se ko ni gberimo. Jesu Oluwa wa. Mo gbadura fun gbogbo eda to nwo mi to de gbo mi loruko Jesus o ma ra anugba oga da godu awon agba ti won kan ogo re mo ina ati ara o ya ko fodanu ibi ti won toju ogo re pamo si loruko Jesus orun sawari e alagbara to lo ni jawo lori oro re loruko Jesus iku pa be ona abayo ti o ri ninu odun ti oro re yo fi gbo loruko Jesus ona na la sare pariwo oluwa o dangoni aye me oluwa je ki ku pa sana dua oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mo oluwa mi so lo ja do yo me yo oluwa jesu oluwa iku pa oluwa jesu oluwa iku pa oluwa jesu oluwa jesu oluwa jesu oluwa jesu oluwa jesu oluwa jesu so fun o pe gbogbo agbara to di o mole to lo ni dide agbara yen gbina ase ni mo ran jade owo ja ogun ti o je ki baba re o dide loruko Jesu ko ni lagba lori e agbara ti ma ja won bo ni ran ta ti bi o to je pe ta ba goke die won a de jabo won a de won na oke won a de ni ri mo ko aba juli kasa iru agbara be ko ni ne pa lori re oro adi omu wa jenya wa dide ileri ase Jesu oluwa wa loruko Jesu wa ri anugba oni ojo Thursday yin te wa ni Wonderland ni Abaodo oni ne program odo yin leyin na gbogbo e te wa ni agbegbe olodo oni na ni program yin
to ba ti de olodo garage yen so pon lo se bi oba won gbe o wa be erun mu oni ne program erun mu ne role to ba de junction erun mu yen so pon lo se bi oba ne post office ne erun mu bi oluwa tin be ti emi e wa ne wa ju oluwa ti emi duro aye ira fo amen ola yen ma ni agbara isohun akoko lati bi almost a year seyin ta ti se isohun oluwa lo palase pe ka gbe isohun lai kale oru ola yen ma lagbara bi abami ni sere ta wa lokere e make sure pe e jajo darapo lori Facebook o ma ni agbara adura lo ngba agbara o ki gba awon ogun ti ma ra pala wole ni oju ala ni oju orun orun ni won wole loruko Jesu o ma boru lo amen so le kore so pe ko ma boru dede lo ko ma boru dede lo ogun aye re ma wole mo announce nipa lokoja ni ijeta ma to announce leni tori time won ti change gbogbo e te ba ni eyan ni lokoja e so fun won ko ba ti da ko mesan bo ko won yi lati gbo radio kogi awon na ma ma gbo ere owuro lojojuma lagu mesan bo en te ba leyan ni lokoja ati agbegbe re agu mesan bo ti mewa ni program ere owuro won be ni bi oluwa ti nbe temi e wa ni wa ju oluwa ti emi duro aye ira fo amen en te wa ni Mowe te wa ni Ogun State te wa Leko e ku imura ipade nla ni fire for fire ta man se ni oseketa ni nusu ti eleyi o ma je ojo meta gbako bi oluwa ti palase ta jo pade lati gbadura ide ma ja ogun ma se gbogbo oro to ba ja se olorun yi ko se fi oworo seyin e ja se bi oluwa ti wi ki ogo re ko le jade ko n dede dara fun eniyan loruko Jesu aye ira fo amen bo ba tin bo ni program kan mu ibomu re no cover ko cover mo otan a jo gbadura gbogbo ogun aye re to do ti o to lo ni dide loruko Jesu o ni rima amen mo ni o ni rima amen aye ira fo amen o ma dara fun o amen ko number isile fun ebe adura tabi ibere 070 4178 0219 send the message as relay 080 820 8888 to lo ba fi si olokan lati tore anu lati so si die lati ran wa lowo pelu awon programs radio at our crusade ton lo lowo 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 bayi ton lo ba ti ran lowo iwo na se kini o dide fun igba lati ran lowo isei lori olorun o fe lu iwo na mo de mo paye re ma fon loruko Jesu amen phone number is 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank bi oluwa ti nbete mi e wa ni wa ju oluwa ti mi duro bi o ti se kan won yi eni to pe mi to yan mi to ran mi ni se loruko Jesu o ma buko fun amen nibi ti ona ti di ma awon elegbe re ona ma la fun wo amen wa ro na gbegba amen aye re ma fo amen toju apere wa gbo re eyin te wa Labuja e ma mura nle ma ha na si date yin eyin te wa Port Harcourt e ma mura nle e ma so fa awon eyan ka je ma gbadun adura ka ma join wa nuri owuro be ni ko dede da fun yan bo ti se be be ni olorun me yo ma dide ti o ma ran lowo ti o ma ran lowo loruko Jesu aye ira fo amen o ma dara fun o amen iyan lojo bi oni atete so woni na first stream mo gbadura fun yin aye yin ma dara amen ona yin ma dara amen ni wo ye amodo wa ti wa nu ola amen wa ti wa nu ogo amen ki ra jade amen be dara fun o Yeah.
ti nba ti emi ewo iwoju oluwa ti emi duro apere gbagbere o ma sise agbara o ma sise yanu o ma se tusira o ma se dani o lo ya ti agbara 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 o ya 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 aye afon to ba fi igbagbo lo loruko Jesu wa ni testimony lorun mi abe o ya na se la be ni yo wa de se bi oba Jesu oluwa wa amen igbagbo nko fo su ya ko so fun won pe emi gaga le ri ko ipe ifon o a ipe ifon o Ìsọjí àwẹ̀ àti àdúrà aláàdọ́ta ọjọ́ fáyà fọ̀ fáyà ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Tọ́lọ́run fi kọ sí wòlíì rẹ̀, Apostle Dr. S.M. Mustapha Jebi, bàbá ṣe bí ọba. Pé gbé ìsòrú kíkalẹ̀ tá a pè ní ìsòrú ọgbàmì. Mystery night. Oru ọjọ́ jímọ̀ ọ̀sẹ̀ yìí mọ́júmọ́ Saturday, Friday 5th to Saturday 6th. Láti agogo méje alẹ́ títí di òwúrọ̀ ọjọ́ kejì ni Ọlọ́run àwọn ọmọ ogun máa tọwọ́ Apostle Dr. S.M. Mustapha Jebi bàbá ṣe bí ọba àti àwọn ikọ̀ Ọlọ́run alọ́yè ṣiṣẹ́ láti fi náírà ogun ìdádúró jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Oru ọjọ́ yẹn gangan làwẹ̀ àdáta ọjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ máa pẹ́ ọjọ́ mọ́kànlélógún 21 days. Èdìdí tó lágbára rèé ìṣòro abàmì Mystery night. Ọlọ́run ṣe bí ọba fẹ́ ba iṣẹ́ bí òru jẹ́ láyé rẹ. Ya dide fuya se bi oba ya Seed of Christ Golden Church Land of Reality Worldwide fikale si ore meji agugu daremu idiobi airport area nile Ibadan bi e ba tin bo e ri pe mu ibomu yin dani o se dada o se pataki oru abami mystery night o ti de da ko bu to foru dede wo do foru dede jade loruko Jesus celebrate this year last set baba it is for the father last set omo son last set and the Holy Spirit yes in Jesus' mighty name.